adúpẹ́ Ọlọ́run His Excellency Governor wọ́n ti pè wá bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlérí tí wọ́n ṣe fún wa. Your Excellency ẹ mọ̀ kó ojúmọ́. ẹ káàárọ̀. Gómìnà olóríire kò ní bàjẹ́ o. àmín. Iwájú lọ̀pọ̀ ibi tí ọmọ rẹ sí. ẹ pẹ̀lẹ́ ẹ kú gbogbo àsìkò yìí a kú kòrónà. Adúpẹ́ Ọlọ́run ọba Ọlọ́run ó kó ayọ̀ yóò sì kó ayọ̀ délẹ̀. àmín. Ẹ ṣeun inú wa dùn wípé ẹ wí bẹ́ẹ̀ ẹ sì ṣe bẹ́ẹ̀. Ọmọ onílù níjó tú iwájú lọ̀pọ̀ ibi tí ọmọ rẹ sí o. àmín. Ẹ sì kú gbélé. Mo ti rò wípé after ìjọ sátidé ẹ mọ̀ pé mo sọ fún gbogbo àwọn èèyàn wa pé tí a bá ti parí diagnostic center tí à ń ṣe ní fún ìpínlẹ̀ Ọ̀yọ́ pé mi máa jẹ́ ní àkọ́kọ́ tí wọ́n á yẹ̀wò níbẹ̀. So ìgbà tí ìjọ sátidé tí wọ́n wá tẹ̀kì sample mi. Nítorí pé result bá dé níjọ́ Sunday o by àárọ̀ Monday a lọ sólódó a lọ káàkiri láti wo gbogbo láti ṣe àbẹ̀wò sí hospital iṣẹ́ tó ń ṣe ní infectious hospital lólódó. Àtẹ̀tẹ̀ lọ ṣe àbẹ̀wò náà fún àgbọn ti plan pé màá dé Lancet Teaching Hospital. Lógbò mọ́. Tí wọ́n ní pé mo wà positive pé mo láti jókòó nílé kí n má kó ran ẹlòmíì. Lórí èmi náà ṣe di pé à ń gbélé náà nìyẹn. Ṣùgbọ́n ó bà ní kò sí ìbàjẹ́ torí pé orí ò fọ́ mi. Ẹ̀dọ̀ orin mi. Bẹ́ẹ̀ni. Ojú yín kò yí. Tó bá bẹ́ẹ̀ni tó bá òtútù òsì mú yín. Òtútù òsì mú mi. Yóò dà fún yín. Inú ṣọ́ọ̀bù àti iṣẹ́ tí mo fi máa exercise mo wà ń sìn. Lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n á parí tó ń kà yìí. Màá lọ ṣe bí 20 minutes lórí treadmill. So and they take the temperature wa náà. Because wọ́n ti fún mi ní the thermometer tí wọ́n fi ń ṣe temperature. Ní a fi máa ń yẹ ká ṣe gbóná wò sí. Ẹ jẹ́ try ẹ̀ wò bóyá yìí náà ẹ gbọ́. Ẹ jẹ́ gbọ́ gómìnà ẹ jẹ́ gbọ́ ẹ try ẹ̀ wẹ́ gbìyànjú ẹ̀ wò. 36.3 Ó fẹ́ ìbò kan ní ìsìn. 36.3 degrees. Ó ní 36.3 degrees ẹ̀yẹn ni pé ara yín ò gbóná. No, kò gbóná. Mo ti ṣiṣẹ́ sí àwọn èèyàn mi nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣeun. Tí wọ́n ní kí n máa bá wọn ṣe. Mo rí pé láàrin ìjọ díẹ̀ ló kù màá lè jáde. Wọ́n ṣe fẹ́ẹ̀sì míì fún mi. Tí virus ẹ bá dẹ̀ ti kúrò bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sí máa jáde lọ. Ṣùgbọ́n tí eléyìí túmọ̀ sí ni pé àrùn coronavirus is real. Gbogbo wa ni a ń láti jọ dojú ìjà kọ àrùn corona. Kájọ gbógun tì. Ẹni kájọ gbógun tì. Mo máa ń gbé bí èmi ṣe ń bàjà lọ́wọ́ tí màá sì ṣẹ́gun láìpẹ́ yìí. Lágbára Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ ni lágbára Ọlọ́run. Gbogbo wa nípínlẹ̀ Ọ̀yọ́ àwa náà á dojú ìjà kọ á sì ṣẹ́gun. Á ṣẹ́gun ẹ̀. Ọ̀gbáládùúrà àwọn tí ó bá tí corona bá ti dọ́dọ̀ wọn kò ṣe mò ń gbọ́ fẹ́ nìkan lánàá ó ní pé òun wà negative. Ó lè wà negative àti àwọn positive ṣé corona wa ti tó yí ìgboro ti pé lágbára Ọlọ́run gbogbo tí corona bá ti délé ẹ̀ wọn ò ní rí ogun corona
bẹ́ẹ̀ni. ìwé tó bá ti délé ẹ̀ káwọn náà máa wọrí wọn á bàjá náà ní bí wọ́n á ṣẹ́gun ẹ̀. èèyàn gbọ́dọ̀ kú. kò sí ẹ̀ ní mú ẹnìkan lọ bẹ́ẹ̀ni agbára Ọlọ́run. agbára Ọlọ́run bẹ́ẹ̀ ni gbogbo ohun tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ìjọba láti dáàbò bo àwọn èèyàn wa gbogbo ẹ̀ ní à ń gbìyànjú. ẹ ṣeun ọlọ́lá wa ẹ má ti kú lójú òpó àwọn èèyàn wa kan náà tún bẹ́ ń bí tí wọ́n fẹ́ bá yín ní gbólóhùn Dayọ̀ ń bẹ ní àyín Dayọ̀ púpọ̀ alẹ́ gbàngbọ́n sórí àtẹ́gùn gbàngbà gómìnà fèbó. All right, for the benefit of English listeners who may not understand Yoruba, a very good morning to you, Your Excellency. Good morning, Dayo. All right, thank you so much for joining us this morning. We wish you quick recovery. Permit me to ask. Thank you so much. All right. What steps is the Oyo State government taking on contact tracing? We now have 8 confirmed cases in the state right now. What steps are we taking, especially, knowing fully well that Oyo State, for whatever reasons, has not been included, on federal support? I'm sure a lot of people are wondering why were we not even mentioned as the 3rd state with the highest number of the confirmed cases. What steps are we taking right now to ensure we're tracing and, of course, in the good books of the federal government to receive the right support? Well, a lot of people, have asked me that question. Saying, your state, should be a priority of federal government. That is supposed to be the exact truth. But, we are operating in the true sense of a federal structure. What we found out is at the federal, people expect you to come and bow to get what authority belongs to your state. So we're engaging them, we're talking to them, like my own mother would say, it's a yes, it is a federal structure which is convoluted. However, my own target for Oyo State is that we must be self-sufficient. Oyo State is big enough to be a country on its own. Definitely. In large size, it is bigger than Rwanda in land size. Rwanda is a country in Africa. We're bigger than at least 10, 12 African countries. Right? In terms of the resources, we have enough resources. They were not developed because we've been living over the years, waiting for federal structure, federal increase, and money from the federation account. So, in the Oyo State, the Oyo State of our dream will be an Oyo State that anything coming from the federal, so we're engaging them. This is a national emergency. We believe Oyo State deserves more than we are currently getting from the federal government in terms of support. But we have to take our destiny in our hands as we move along. Even what is coming from the federal allocation right now is not up to 50% of what we need, to even pay salary. So Oyo State must run on its own speed, and that is what we're working towards.
All right. Permit me to quickly add too. The NCDC just this morning confirmed that the next phase will be to increase testing across, of course, the whole country, targeting 1,700 tests per day. Lagos is looking at 200. Permit me to appreciate you too, that your state being the very first state, to have, their own testing center. It's a good one. We are setting the pace right there. What are we doing, sir, to ensure that this new testing center too could quickly come up on steam and have as many people tested? Why am I saying this? Just this morning, people called in and said, "See, I hope they won't just be testing the privileged ones. What if you call? Well, I've had some of our people. Àwọn olówó ní corona pé àwọn mẹ̀kúnnù kò bá àwọn mẹ̀kúnnù. Exactly. Please speak to that. Àwọn gbogbo wa ní corona and Ọlọ́run ṣàánú gbogbo wa. Yóò bá pa náà. I still heard the meeting, the task force that we. I headed the meeting of the task force that we held yesterday. Okay. And I've asked for who is the incident manager and the Honorable Commissioner for Health that we should ramp up our capacity, within the shortest possible time to test close to 10,000 people. Remember that for the entire country, they've only tested less than 1,000. That's true. Yes. But we said in your state, we must have that capacity to test close to 10,000 of our people within the shortest possible time. And they're working on it. I believe the update that Professor Temitope Alonge will give this morning will address that issue as well. Ololawa, ẹ jẹ́wọ́ lẹ́rọ̀ nígbò lẹ ti sòjòjò káyìn nígbò lẹ ti síìkì káyìn. Njẹ́ lẹ ti sòjòjò káyìn, njẹ́ lẹ ti ṣàìsàn káyìn, njẹ́ lẹ ti síìkì káyìn. Well, ọdún márùn-ún tí mo ti ní malaria last. Ó tó bí ọdún márùn-ún sí mẹ́fà. Ọdún márùn-ún sí mẹ́fà. So kò mọ́ mi lára pé káwa jókòó sílé àbí pé ká dùbúlẹ̀ àìsàn. So it's a tough one for me. Mi ò lè kúrò ní ojú kan. Ìtìlẹ̀ ọ̀dọ̀ ní inú yàrá àti pálọ̀ ní lókè. Ńgbà tẹ́ wá gbọ́ pé kòkòrò yìí ó jáde nínú àyẹ̀wò tí a ṣe fún yín, bó ló ṣe kọ́kọ́ rí lára yín, Ọlọ́láwa? Mo máa ń pé iṣẹ́ tá à ń ṣe iṣẹ́ tó wà risky ni. Ìgbà tí mo lọ sí National Economic Council meeting níjọ́ Thursday last week, and prior to the meeting tí mo attend ní Thursday, mi ò lọ sí Aso Rock, mi ò lọ sí Abuja, mi ò lọ bá àwọn ọmọ ojókòó sí Ìbàdàn mi jẹ́jẹ́ mi o. So I was there on Thursday. Then later in the weekend, we got an email from the Nigerian Self-Help Forum headquarters. They say two of our colleagues we want to go positive. So since we all have positive, all of us should self-isolate until Tabashe test the result about the customer. So you know that the work is carry a certain level of risk, and at the serious pé ǹjẹ́ tá a bá fẹ́ sin àwọn èèyàn wa ní Ọ̀yọ́ state ní àwọn fẹ́ ṣiṣẹ́ sí wọn, the risk associated with that office income, and I am quite aware, and so I'm a long distance runner. I run marathon. So to me, it's one additional battle, which by God's grace, I hope to win as well. Lágbára Ọlọ́run ẹ borí ẹ.
àmín. a sì jọ borí ẹ̀ náà lágbára Ọlọ́run. kó tó di pé a yọ̀ǹda yín ọlọ́lá wa àwọn kan sọ pé ó yẹ kẹ́ ẹ ti gbélẹ̀kùn ìpínlẹ̀ Ọ̀yọ́ tì kẹ́ ẹ ti fòfin kó ń lé gbélé kálukú mọ́lé. Your voice is actually muffled. èyà ṣe ti gbọ́ mi dáadáa báyìí. Hello. hello sir, ṣe ti gbọ́ mi dáadáa báyìí ọlọ́lá wa. Hope it's better. Okay. wọ́n ní ó yẹ kẹ́ ẹ ti gbélẹ̀kùn ìpínlẹ̀ Ọ̀yọ́ tì kẹ́ ẹ ti ní kó ń lé gbélé àwọn kan ń sọ bẹ́ẹ̀ káàkiri ìgboro. ṣùgbọ́n èmi náà ti gbọ́ ṣùgbọ́n àwọn òòrùn ṣe I'm not in a show business. Àwọn kan bá mi wọ́n ní pé àwọn fẹ́ ṣe isolation center sínú Adamasingba. Even the federal government they wrote to us fẹ́ ṣe isolation center sínú Liberty Stadium. Mo sọ fún àwọn kan bá mi pé tẹ bá fẹ́ wà ẹ má ṣe isolation center fún wa. Ẹ lọ a ní hospital ní Ìṣẹ́yìn. bẹ́ẹ̀ni. a ní ní Ṣakí. bẹ́ẹ̀ni. a fẹ́ kẹ́ ẹ lọ síbẹ̀. a lè ṣe ẹsẹ̀ níbẹ̀ ó lè jẹ́ 10 ICU units. lórí oúnjẹ lọ fi ṣe fẹ́fẹ́ yòyò ní Liberty. ṣé àdẹ̀tẹ̀ evaluate pé tẹ bá tó èèyàn 200 sí inú màkìtọ̀ fi ṣe pàtí ní Liberty ní pé isolation center ní infection á wà. Kí ni wọ́n provide fáwọn èèyàn bẹ̀? Ẹ fẹ́ fún wọn ní ẹni pé ẹ fi bẹ́ẹ̀dì síbẹ̀, ẹ dẹ̀ fi air conditioner síbẹ̀ àti toilet. Ok, ìyẹn tẹ́ mi rí táwọn èèyàn wọ́n dẹ̀ ṣe demarcation sí. So cross infection á wà. A ní pé àfẹ́ ẹ fún wa ní personnel protective gear fún àwọn frontline health workers wa. bẹ́ẹ̀ni. tó fi jẹ́ pé àwọn àìsàn ẹgbẹ́ òní wọ́n lè protect ara wọn. those are very important ju pé àkọsílọ́sẹ̀ ìjọsìn Liberty kí àbí abẹ́lọ́sẹ̀ Adamasingba àti everybody máa pariwo pé wọ́n ṣe báyìí o wọ́n gbé nǹkan kalẹ̀. how effective is it? So now coming back to ọ̀rọ̀ pé ká lockdown, yes I've given the order pé curfew wà from dusk to dawn. Ìpínyẹn kọ́kọ́ sọ fún gbogbo wa ní pé ìrìn tí ò bá yẹ kárìn kájókòó sílé wa nígbà tí rìn gbèrègbèrè káàkiri tó fọ máago méje kó nílé gbélé. Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ pé ẹ̀kan tí gbogbo ẹ̀dínwó àpá ti ṣe analysis àwọn experts ti weigh in wọ́n dẹ̀ sọ pé ibi tá a bá ti rí wàhálà area tá a bá ti rí wàhálà òun ni ó yẹ kí á tì káwá sort out wàhálà tá a bá rí ní àwọn ibẹ̀ yẹn. So à ń sì ti ẹ̀mọ́sọ́mọ́sọ́ ṣe ọjà pé àwọn tí ò bá máa ta tó wà pẹ́ríṣẹ́ wọ́n máa lọ sọ́jà because mi ò rí nǹkan tí ẹnìkan kan fẹ́ lọ ra aṣọ nínú ìdínsìn ó fẹ́ lọ ra àwọn nǹkan tí ò wà necessary. àwọn ọmọ wa ti wà ní wọ́n jókòó sílé a ní pé ẹ gbọ́dọ̀ pé kí àwọn èèyàn ju mẹ́wàá lọ in any gathering. So bí aṣọ pàtí la fẹ́ lọ́wọ́ ara nísìnyí o àbí aṣọ kíni tó ìrìn tí ò bá yẹ káwọn èèyàn rìn a ní kí wọ́n jókòó sílé. ṣùgbọ́n oúnjẹ pharmaceutical epo àwọn oògùn. Bẹ́ẹ̀ni we must keep our economy running. The last thing ta need àti ṣe òní ká sọ pé kí lock everywhere apá and it must be based on fact and figures àti exercise. So right now the fact and figures which is of pay and the expert advice also say we should be reviewing our situation. Ká máa wo
data tó bá ń jáde from the field to take a decision tó wà logical. ẹ ṣeun ọlọ́lá wa adúpẹ́ lọ́wọ́ yín pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ wọ́n máa ṣe fáwọn akẹ́kọ̀ọ́ lórí atẹ́gùn. Bẹ́ẹ̀ ni it was one argument and I can tell you the commissioner for education ọlọ́run èmi ò support ètò yẹn initially because mo fẹ́ mọ effectiveness rẹ̀ báwo ni ètò yẹn ti dé ọ̀dọ̀ àwọn ọmọ wa he convinced me pé at least lórí rédíò kábí ẹ̀ sọ pé ilé òsì fáwọn ọmọ láti wo tv àwọn ọmọ tí aṣẹ́gun jókòó sílé the first few days the feedback tó a gbọ́ sí pé àwọn òbí wọn mú wọn lọ sọ́jà ni so those are the things tí mo sọ fún ọ pé kí wọ́n lọ wò tí àwọn program yẹn táwọn ọmọ jókòó sílé lóòótọ́ tí wọ́n lè sọ effectiveness rẹ̀ we will report it we may even do it ní ṣe nǹkan torí pé àwọn kan sì rò pé àwọn kan ń ṣe ká lè gbayì lójú àwọn aráàlú á ṣe nǹkan tí power effective tá sì mú èsì tó dáa wá sí ìpínlẹ̀ wa ni. All right, Excellency, thank you so much for your activities. Thank you for the things you're doing already. But a lot of people want to know, based on the current partial lockdown, what palliative measures does the state government have for the people? People are asking. Some people are laborers. They live on their daily wages. They can't go do what they do normally. What do you have in mind? Let me say this. On the 25th. Okay. After 11 billion gẹ́gẹ́ bí owó oṣù both at the state the parastatals at the local government level because a fẹ́ kí owó yẹn wọnú economy Ọ̀yọ́ state lọ káwọn èèyàn lè lọ sọ́jà kí wọ́n ra nǹkan kí wọ́n stock up. As a matter of fact for the workers as area because bàbá bẹ̀rẹ̀ minimum wage the first time for minimum wage February ni because àparí negotiation ní January mo dẹ̀ ní pé a lè sọ arrears yẹn arrears January a lè sọ ní that February but by March a fi arrears yẹn àpò mọ́ owó oṣù March we did it a fi arrears yẹn àti san arrears January yẹn àti san salary March ta san a ṣe gbogbo yẹn torí pé a fẹ́ kí owó wọ inú economy wa nípínlẹ̀ Ọ̀yọ́ ni bẹ́ẹ̀ ni so now palliative wà a ti ronú sí ṣùgbọ́n kò ń ṣe palliative tí ó jẹ́ pé àwọn middlemen. àwọn alágbàtà tí sọjà dọ̀wọ́. bẹ́ẹ̀ ni ó ní wá ajákẹ́. wọ́n jàgbà. ó ti bá jẹ́ pé àwọn tí wọ́n nílò ẹ̀ gangan wọn ò ní rí. so data is a major challenge traffic. àwọn ọlọ́kadà mélòó ló wà nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn mikra mélòó ló wà nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn tí wọ́n ṣiṣẹ́ òòjọ́ àwọn butchers mélòó ló wà nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn oníṣòwò mélòó ló wà nípínlẹ̀ Ọ̀yọ́ because I see on the part of the government and the government workers I think we have a bit of a control over that their own data. But àwọn yòókù tí wà vulnerable àwọn òpópó àwọn aláìní àwọn ọ̀dọ́ wa tó wà unemployed. So all of those data there has to be a means. Yes, mo sọ fún àwọn tó okay ìgbà tó a fẹ́ dìbò tó a fẹ́ fún láì a máa ń pín ṣùgbọ́n
tabako iye báyìí lọ sí wọ́ọ̀dù tó lè jẹ́ pé agolo kan ládé ilé ẹlòmíì. Bẹ́ẹ̀ni, but a ní channel tá a fi ṣe nígbà yẹn bọ̀ kò wà efficient. Now we need efficiency àti accountability. Those are the two elements. Mo insist pé anything bí the commissioner for women affairs and social inclusion pẹ̀lú commissioner for special duties Barrister Báyọ̀láwà ni wọ́n alájà àjọkẹ́ sọ́ni àti Barrister Báyọ̀láwà ó ní wọ́n ti ṣe lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí. But those two elements must be present, which is tí mo sọ fún wọn. Efficiency must be in the system and also accountability. Tí méjèèjì bá ti wà ń bẹ̀, the palliatives will start to go out. All right. On a lighter mood, sir, just one word. I know people are donating at the federal level. I know you have donated your salary even from the onset of your administration. What should we be expecting? Anything extra from your cabinet? Anything extra from our cabinet? Well, the thing extra don't need no Ọ̀yọ́ State. Good one. Ọ̀yọ́ State, we will be accountable to the people of Ọ̀yọ́ State, and they will know the resources of Ọ̀yọ́ State, so we will try and extract maximum value for the people of Ọ̀yọ́ State. Thank you. Kò wọ́pọ̀ láàrin àwọn èèyàn wa kí wọ́n máa jẹ́wọ́ ohun tí bá ń ṣe wọ́n bẹ́ẹ̀ ṣe jẹ́wọ́ òun. Àwọn ìbò nìkan làwárí tí máa ṣe bẹ́ẹ̀. Ẹ dákun fún oore ọ̀fẹ́ tẹ́ ẹ níyì tí wọ́n ń gbọ́ wa lókè Ògùn àtàjílété ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìpínlẹ̀ tó múlẹ̀ gbé. Ìmọ̀ràn yín fún àwọn èèyàn nípínlẹ̀ Ọ̀yọ́ ló kù o ká tó tu nílẹ̀. Ìmọ̀ràn mi fún ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni pé eléyìí náà àrùn kòrónà yìí it will also pass over. Bẹ́ẹ̀ ni òun náà á dìtàn láìpẹ́ yìí. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ràn sí ìjọba lẹ́nu, torí pé ìjọba yìí ni ẹ̀yin lẹ wà ní control, ẹ̀yin lẹ fi wá síbẹ̀. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, you are at the center and you are the focus of all our activities. So ẹ jẹ́ kí ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú the task force on COVID-19 fún Ọ̀yọ́ State. Lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà gbogbo all the challenges ta ní ẹjọ́kọ̀ sílé ni ẹ bá lọ sọ́jà àtẹ̀sáré time ni àwọn tí ò bá ní àti lọ kí màmá rí sí àwọn tí kí wọ́n màmá múlíká tó jókòó sílẹ̀ gbogbo ẹ̀ bí Áfíríkà pẹ̀lú ẹ̀. Ẹ ṣé o. Ṣé wàá dúpẹ́? Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ ní sáà o. Ẹ yá jẹ́ o. Ẹ ṣeun o. Thank you so much for your time. Ẹ dàrọ̀. Ṣé wàá dúpẹ́ o?